nti afebara wa so ohun na ni bibe ni oke olohun oba lori awa eda e se oke ni olohun wa ni abi bo olohun wa ibere awon kan na awon eyan won ma so pe olohun oba o nbe loke awon sanmo mejeje olohun nbe loke e awon kan ninu awon afa won ma so pe olohun oba ko ni aye ko saye kokan to olohun oba wa ewo wa ni eyi to ni alaafia ju ninu oro ta so yi nbo olohun wa gan awon afa wa ton je alusunna won ma nfi toka pe oke olohun oba nbe oke olohun oke olohun wa olohun wa ni ori awa eda e ni ni bibe ni oke paapa pe paapa olohun oba gangan oke lo wa loke sanmo won ma nfi quran ati sunna nabi ati ipadupo awon afa ati laakai ati adamo won lo ma fi nse evidence won lo ma fi ntoka lo ma fi nse eri lo ma fi ntoka pe oke ni olohun oba wa pe olohun a le ma so pe olohun wa wa ni olohun a le ma so pe olohun laaye olohun ni bi to oke ni olohun oba wa won de ko evidence jade ninu quran opolopo orisirisi awon aya lo wa ninu alquran to se pe ni o ntoka si bibe ni oke olohun oba oba leke ola to nbe lori awa eda e nigba mi erinu alquran olohun a soro pa pe ohun be ni oke nigba mi a so npa pe ohun be lori awa eda nigba mi a soro npa pe nkan so kale latoke latodo won olohun ba wa ba wa eda nsale nigba mi a so npa pe nkan kan gbera lati sale lo si oke lo ba olohun ba nigba mi a so pe ohun be ni kini ohun be ni sanmo bayi ni orisirisi ona ti olohun ba n gba soro ninu alquran alkarim lapejuwe ninu awon aya to n toka pe olohun ba n be loke pe oke to ga lolohun ba wa ohun ni sebi hisma rabbika al'ala se afomo fun orukọ olohun ba re oba to ga to n be loke evidence pe olohun n be loke lele nipa pe olohun n be loke awa eda e apejuwe olohun so ninu alquran pe wawal qahiru fawqa ibadihi ohun lọba tó lágbára lórí àwa ẹ̀dá ẹ̀ ó ń bẹ lókè nìyẹn nínú àwọn aya tó ń tọ́ka pé nǹkan ń sọ̀kalẹ̀ wá látọ̀dọ̀ ọlọ́run ọba wá sísàlẹ̀ òun náà ni aya tó sọ pé tẹ́lọ́run ti sọ pé inna nahnu nazzalna dhikra àwa ọlọ́run ọba àwa la ṣe kíni la sọ alukurani kalẹ̀ látòkè nínú àwọn aya tó ń tọ́ka pé àwọn nǹkan kan ń gùnkè lọ sókè lọ bá lọ sí ọ̀dọ̀ ọlọ́run ọba òun náà ni aya tó sọ pé ilayhi yas'adul kalimu tayyibu wàlá amọ̀lù sọ́ọ́lẹ́hù yẹ̀rù fáwọn gbólóhùn tó dá àti iṣẹ́ rí ó máa ń ṣe kí ni ó máa ń gùnkè lọ sí ọ̀dọ̀ ọlọ́run ọba ni nínú àwọn aya tó ń tọ́ka ń pé ọlọ́run ọba ń bẹ ní sánmọ̀ òun náà ni aya tó sọ pé àmíntùn máa ń fi sàmá ayé àṣìfà bí kùmùl àrùn ṣe ẹ̀ lè nífọ̀kànbalẹ̀ sí ọlọ́run ọba tí ń bẹ ní sánmọ̀ ni kó ṣe kí ni kó jẹ́ kí ilẹ̀ kó rì mọ́ yín lẹ́sẹ̀ báyìí ni àwọn aya ìṣe lọ tó ń tọ́ka pé kí ni òkè ni ọlọ́run ọba wa ẹ wá rínú sunnah nabi wa muhammad àwọn nǹkan wo ló tọ́ka pé òkè ni ọlọ́run ọba ń bẹ lápèjúwe káyọ̀ bí bá fẹ́ ṣàdúà ó máa ń ṣe kí ni ó máa tẹ́ ọwọ́ ẹ̀mẹ́yẹ́yẹ báyìí àdẹ̀nà ọwọ́ á tẹ ọwọ́ ẹ̀mẹ́yẹ́yẹ sí kí ni sí ọ̀nà sánmọ báyìí tó bá ti ń ṣàdúà gẹ́gẹ́ bó ṣe wá nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn hadith pé báyìí bí ṣe ń ṣàdúà nìyẹn á tẹ ọwọ́ ẹ̀mẹ́yẹ́yẹ sí òkè sánmọ báyìí akọ sí sánmọ bó ṣe ń ṣàdúà nìyẹn eléyìí ń tọ́ka pé kí ni òkè lọ́lọ́run ọba wa nínú ẹnu ẹ̀ náà ni tó wá látọ̀dọ̀ hadith ti arábìnrin tó ṣe pé ní ànábì wa muhammad ó sọ fún báyìí wípé nbo lọ́lọ́run wà arábìnrin yẹn sì dáhùn pé ọlọ́run ń bẹ ní sánmọ ànábì tí wàá bílèrè pé ta lè mí ó ń dọ́wọ́ ń dànábì lóhun báyìí wípé ìwọ ni òjíṣẹ́ ọlọ́run ọba ni ànábì wa sọ fún ẹni tó wà lọ́dọ̀ ẹ̀ pé ó yá tú okùn ọrú lọ́rùn ilé mùmìnínní ẹni tó fi mọ àwọn ìbéèrè mùmìnínní ni torí eléyìí ẹrú ni kò ń ṣe ọmọlábí tòun ti bẹ́ẹ̀ kò lágbára láti ṣe nǹkan kan fúnra wa tòun ti bẹ́ẹ̀ ó mọ̀ pé kí ni sọmọ tòun ti bó ṣe jẹ́ pé ẹrú lobìnrin tá à ń wì kò lágbára kò ní nǹkan kan láti ṣe lórí ara ẹ̀ ẹrú lásán ni kò ń ṣe ọmọlábí tòun ti bẹ́ẹ̀ ó mọ̀ pé ọlọ́run ọba ẹ̀ sọmọ ló wà ṣùgbọ́n nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé ẹni àánú nínú àwọn ọmọ ànábì ádámọ̀ wọ́n ń takò pé kí ni pé ọlọ́run ò sí ní sánmọ̀ wọ́n ń takò wọ́n máa sọ pé ọlọ́run ọba kò sí lókè kò sí nsàlẹ̀ kò sí lọ́tún kò sí lósìn nítorí máa ń sọ ni pé ọlọ́run ọba ń bẹ ní gbogbo ààyè kò sí lọ́tún kò sí ó wà ní gbogbo ààyè ni bẹ́ẹ̀ ń sọ nìyẹn ẹ wá rí
itoka ti ipanupo awon afa to n toka pe kini oke lọlọrun ba wa ohun na ni pe gbogbo awon asiwaju ton je salaf gbogbo wa pata lo panupo pe kini papa ọlọrun ba ọlọrun gbogbo fun re somo ni ọlọrun ba nbe afa wa ta n pe ni afa wa zahabi o ku awon oro ta awon afa wa woyi to so o ko wa ninu tira e to so tira e to se to pe ni alorun lu lil aliyin aliyil gafar o ko sibe repete gbogbo awon oro ta awon afa so npa pe oke ni ọlọrun ba wa wa ri itoka ilakaye pe ilakaye gan ti ilakaye gan so fun yan ni pe oke ọlọrun ba wa tori pe kini gbogbo ilakaye o gbọdọ ma toka pe ta ma so pe yan be loke poke lo wa oke lo wa iroyin daada ni iroyin to pe ni iroyin to pe ni pelu pe gbogbo awon ilakaye panupo le lori pe ta ma so pe oke lo wa o iroyin daada ni to de pe o pe ni tan fi iroyin yan to ga ni fun di eleyi n to je oran yan ohun na ni pe kini ki iroyin yan ko ma je tọlọrun ba to pe gbogbo iroyin to ba ti pe ohun na ni gbogbo iroyin to ba ti pe ohun ni kini iroyin to fese rinle fun ọlọrun ba ọba aleki ọla ka wa bo si ti itoka ti adamo idoka ti adamo ohun na ni pe kini ko rorun ka se fanfa to ye pe a le se fanfa npa e a le so pe a fe se gbiraga si adamo yi ohun na ni pe kini gbogbo eyan ba pata adamo to lohun ba damo wa to lohun damo gbogbo eyan ba pata ni pe kini somo ni ọlọrun ba wa adamo to lohun ba damo wa ni pe kini somo ni ọlọrun ba wa ko de sin to le toka fun si wa si nkan yi to ju pe kini e je ka wo eyan la pejuwe ti adamo kan ba di ba wa abi di beyan kan e ri pe lese kese nton o ma se kini o ma doju ko ọlọrun pe o ya o n ṣadua o pe ọlọrun ba won ka adanwo eku okun e lese kese ibi tokun e ma lo ni somo lokun e ma lo straight okun o ni lo si ibomi okun o ni lo sotun ko ni lo sosin ko ni lo sale ko ni lo oke ni okun e ma se kini lo ma lo adamo to lohun ti damo wa niyan pe kini kokan wa ma se be so eleyin to ka pe kini oke ni ọlọrun ba wa itotu wa je mo ohun ni pe se wa awon to n tako pe ọlọrun ọlọrun o si loke ọlọrun o se kini kan yen gbogbo awon to n tako pe ọlọrun ko si oke kọlọkọlọ ọlọrun wa ọlọrun wa ni gbogbo aye ni tawon naa ba fe ṣadu awon nibi to n tewo si toju oke lo ewe imo won ni ko ọlọrun n tako pe ọlọrun o si loke ohun ti boye n tapo ọlọrun o si loke awe dai tohun ti bee ta ma fe ṣadu a won nibi to n tewo si to n nawo won si ta ma fe ṣadu a toju oke lo so fun di eleyi oke ni ọlọrun ba wa pẹlu gbogbo awọn eri ta ti kasiwaju.